ní ìdàlá jòkó ń jò ní táwọn rántí bàbá wa tí wọ́n lọ àti wá jòkó lónìí à ń sọjọ́ bíi bàbá wa tí wọ́n ń bẹ pẹ̀lú wa. Allahu Akbar. mẹ́sẹ̀jì ẹyọ kan tí mo fẹ́ fi ránṣẹ́ sí bàbá wa Dr. Senator Bukola Saraki. mẹ́sẹ̀jì ẹyọ kan náà ni wípé tó bá ṣe pé Ọlọ́run tó ṣe lánàá bá ń bẹ kéèkú ò láàyè ẹ̀ yóò ṣe tòní náà. ẹ kàn sáámi ni kí lọ́lọ́run ṣe lánàá ǹjẹ́ ẹ mọ̀ tọ́lọ́run ṣe lánàá òun. Ọlọ́run tó ṣe tàná tí ó bàjẹ́ ẹni kó fọkàn balẹ̀ tó bá ṣe pé Ọlọ́run tó ṣe tàná òun tí ó bàjẹ́ òun kò bàjẹ́ tòní náà ò lè bàjẹ́. kí wá ní nǹkan náà tọ́lọ́run ṣe. alibi Ọlọ́run ti ṣe baba lánàbí Ọlọ́run ó sì sọ ọmọ lánàbí Ọlọ́run kò wá fi tẹnìkan bá tẹnìkan jẹ́. àmọ́ ní sábàbí òun ni tí máa ń fa o bẹ́ẹ̀ bá rí tí ọlá hù lé àwọn kan tí ọ̀sọ́ láwọn ń bẹ̀ mọ́ àwọn kan ló fà á. bẹ́ẹ̀ bá rí tọ́lá ń bẹ lé àwọn kan lónìí tí wọ́n ń bẹ ń bẹ̀ bí ìgbà wọn rí ọlá mọ́lẹ̀ ń bẹ̀ wípé kò sáà ní kú òní ni ó ní tọ́fà á. ẹ wá jí ń sọ nǹkan ẹ̀ ọ̀kan nínú tọ́fà á nínú tọ́pọ̀ ẹ̀ ọ̀kan ní sọ. Ànábì wa Sulaiman alayhi salatu wa salam alágbẹ̀dẹ ni Ànábì Ọlọ́run ni ó tún wá jẹ́ adájọ́ bí mo ti gbọ́ lẹ́nu bàbá àmọ́ mọ̀ lẹ́nu. èmọ̀ ó wá jẹ́ adájọ́ èyí tí mo fẹ́ ló ń bẹ̀ ni wípé ó wá dijọ́ kan bẹ́lẹ̀ yìí bọ́ bá dájọ́ fẹ́lẹ̀ yìí wọ́n rẹ́ ni jáde bọ́ bá dájọ́ fẹ́lẹ̀ yìí wọ́n rẹ́ ni jáde ó wá dájọ́ fáwọn kan jọ kan àwọn bá sunkún jáde ẹnìkan rẹ́ ni ẹnìkan sunkún. Ànábì Sulaiman ọmọ rẹ̀ sì ń bẹ́ ń ta tó jòkó ó wá ní Ànábì Sulaiman ó ti sàwùsù wala qad atayna Dawuda wa Sulaymana. wala qad atayna Dawuda wa Sulaymana ilman wa qala alhamdulillahi alladhi faddalana ala kathirin min ibadil mu'minin. mo ti kéré tó láàrin tí wọ́n ní sọ̀rọ̀ ó bá mi lójijì àmọ́ tí mo fẹ́ sọ iye ọ̀kan tí mo fẹ́ wí náà nù àmọ́ kò ní jáwé káyìn mi láyé o. àmín. ní àyè ni mo ti fẹ́ kọjá iye ọ̀kan o. àmín. Ànábì Sulaiman dá ẹjọ́ tán ó dá ẹjọ́ fún bòròró kan èmi ò pé Fúlàní o kí n mọ̀ pé Ànábì Sulaiman Ànábì Dáúdà dá ẹjọ́ fún bòròró kan àti bàbá àgbẹ̀ kan nítorí sábàbí eré rẹ̀ nù o. Ó dájọ́ fún bòròró àti bàbá àgbẹ̀. bòròró fi oko jẹ ó fi màálù jẹ oko bàbá àgbẹ̀ wọ́n wá kó dọ́dọ̀ Ànábì wa Dáúdà. gbàtà Ànábì Dáúdà ó dájọ́ bá ọ bá rí ọlá kan tí ò parẹ́ nù ilé kan wàláhì àwọn àgbàlagbà tó pilẹ̀ ibẹ̀ ní ọjọ́ parẹ́. kò sí bá ti máa ṣàdúrà fún bàbá wa Sẹ́nitọ̀ Bukola Saraki a máa ṣàdúrà fún bàbá olóríire tó sọ wípé kò síbi tí ọwọ́ jà àwọn òde. tí n bá sọ̀rọ̀ yìí délẹ̀ tán a ní àdúrà méjì tá a ṣe àdúrà àkọ́kọ́ bàbá wa Bukola ni wọ́n ní àdúrà ẹlẹ́ẹ̀kejì àwọn aráàlú la ní. walaqad atayna Dawuda wa Sulaymana ilman. Ànábì Dáúdà ní ìwọ bòròró tó foko jẹ tó fi màálù jẹ oko bàbá àgbẹ̀ àtiwọ́ náà àgbẹ̀ tí wọ́n fi màálù jẹ oko rẹ̀ ìwọ àgbẹ̀ máa kó màálù lọ. máa kó màálù lọ kí ló ń wò tí màálù rẹ fi jẹ oko olóko tó sì tẹ̀lé. ṣé àmọ́ pé inú ẹnìkan ó dùn inú ẹnìkan ó bàjẹ́ inú bàbá àgbẹ̀ ń dùn wípé òun kó màálù tí ó sìn láti lẹ̀. màálù pọ̀. inú bòròró ń bàjẹ́ wípé yé màálù àtijọ́ yìí òun ṣàgbákò bàbá Yàsín. ọwọ́ adéta bòròró ń sunkún bàbá àgbẹ̀ ń rẹ́rìn Sulaiman wá dá wọn dúró ó sì jọmọ Ànábì Dáúdà. èèyàn kéè sunkún jáde lọ́dọ̀ bàbá mi bó ló ti jẹ́ tẹ̀yìn fi sunkún ó ní bàbá rẹ bó ti dájọ́ ni ó ní ẹ̀sùn nulẹ̀ padà ẹ dákun ó ní ẹ̀sùn nulẹ̀ padà wọ́n dénú ilé Ànábì Dáúdà ní sí òṣìṣẹ́ tó padà wá ó ní ọmọ rẹ náà ló ní apàdà wá ẹ dákun gbogbo àgbàlagbà tí bá ń bẹ lónìí tí nǹkan kan ń bẹ lọ́wọ́ rẹ táyé fi mọ̀ wọ́n níwọ̀ dákun gbà mú dáadáa sì má fi ṣàbòsí kò ní bọ́ bàbá ṣe bí ìgbà tí ó bọ̀ àfa Ọlọ́run fẹ́ fi kún fún ọ ni. Ànábì Dáúdà ní ẹ̀hẹ́n sọ lọ́rọ̀ ni Sulaiman ní mo lọ́rọ̀ gbogbo àgbàlagbà tó fẹ́ jẹ́ tán tó ṣe pé bó ti ń wí bọ́mọ rẹ bá ń sọ̀rọ̀ nǹkan gbẹnu sọ́hun ni bọ́ọ̀ bá sí láyé má bí ó ti gbẹnu sọ́hun náà nù. Ànábì Sulaiman ní Ànábì Dáúdà ní kí ló fẹ́ sọ sí ó ní bá mi ẹ̀sìn já sí báyìí ó ní irú bàbá àgbẹ̀ tí ò sí màálù rí tẹ́ gba màálù fún yìí
ẹni ọmọ kó màálù yìí lọ lóòótọ́ àmọ́ kọ́ máa fún wàrà rẹ̀ kọ́ máa mú kò sì gbọdọ̀ ta nǹkan kan bẹ̀ kódà bó wá bímọ òun kò ní bòròró yìí lónìí àmọ́ kí bòròró yìí ọmọ lọ tọ́jú ọkọ bàbá yìí títí yóò fi dàbí ìgbà tó fi fẹ́ràn jẹ. Allahu akbar. Ànábì Dáúdà ní bọ́mọ mi ti wí sọ tẹ́yìn lọ́rùn bòròró ní ó tẹ́ mi lọ́rùn bàbá àgbẹ̀ ní ó tẹ́ mi lọ́rùn. Látijọ́ náà Ọlọ́run ní ìwọ Dáúdà ó sì ṣe bá ti ní ọba ti ní ọmọ tẹ́ ló sì tẹ́ yìí ọlá àtọmọ rẹ̀ ó sì ju tiẹ̀ lọ. Allah. Iná mo fi ní Ọlọ́run tó ṣerú ẹ̀ lánàá bí yóò bá tòní jẹ́ yóò ṣe lónìí náà. Ọlọ́run tó ṣerú ẹ̀ fún Ànábì Dáúdà ńjọ́ kìíní àtúnwò àti Sùlẹ́mánà ọmọ rẹ̀ ó ti ṣerú ẹ̀ fún bàbá Saraki àtọmọ wọn Bukola Saraki Ọlọ́run kọ́ wọlé àjọ kan ṣoṣo Ọlọ́run má jẹ́ wọn wó láéláé. Àmín. Mo ti parí wá sílé yòó àdúà tí bàbá Bukola ọmọ ṣe àwọn ẹni Ọlọ́run àwọn wàlí Ọlọ́run bí kankan bá ṣe wọ́n ẹni ó fi nǹkan ṣe wọ́n kọ́ ni wọ́n máa wò kí ni mo ṣe fún rẹ Ọlọ́run tó fi ní kẹ́lẹ̀ yọ tọ́ sí mi làwọn máa wò. bàbá mi fẹ́ nìkan ẹni tó jẹ́ omi ń kọ́ Ọlọ́run kí n mo ṣe tó fi mi ní bàbá ti wá rí bẹ́ẹ̀ àwọn àlùfáà wa ní ọ̀làdúrà tí wọ́n máa ṣe òun náà ni yá gáfíra zambi àwọn àlùfáà ni wọ́n kọ́ wa wà yá rahim alibuka báwo wí kí n gbọ́. yá gáfíra zambi wà yá rahim alibuka. àdúrà tọ̀gánu yá gáfíra zambi tọ́ba ni tí mo ṣe fún rẹ Ọlọ́run tó fi ní kíní kan ó ṣẹlẹ̀ tí èsì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ fẹ́ríjì mi wà yá rahim alibuka ẹni ọba wa sunkún sí ọ ẹni wọ́n lọ́ máa rẹ̀ wọ́n dákẹ́ mo ti sunkún sí Ọlọ́run rẹ̀ mi dákẹ́ tọ̀gánu wá sí tàwọn aráàlú àdúrà tiwa sẹ́wì tẹ̀lé mi ẹ bá ní bisimilahi rahman rahim. bisimilahi rahman rahim. rabbana zolamuna anfusana wa in lam tagfir lana wa tarhamna lanakunanna minal khasirin. ṣé ti mọ̀ tí mo àdúrà wọn. rabbana ìwọ Ọlọ́run zolamuna anfusana àwa náà la ṣàbòsí fẹ́rí ara wa. in lam tagfir lana. àwa la yí gbà yí padà. woman leader lásán woman leader tó bá jẹ́ woman leader yóò sì tó ọkọ̀ síwájú táyọ̀ mọ́ fáwọn èèyàn mọ́ká. nígbà náà. ṣerú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ ta ló fà á ẹ mọ̀ pẹ́ yín ta ló fà á. ẹ̀yin. wa in lam tagfir lana. ẹni rabbana. zolamuna. ẹni àròpẹ́ fi nǹkan ṣe nǹkan kò ṣe o torí gbogbo tí mo ń ṣe lọ́dọọdún àti lóṣooṣù ní òyípadà yìí ẹ wá wo iye ẹ̀yin tẹ̀ ń ṣe nǹkan lé yín nígbà tọ́gọ̀ ò sí ibi tọ́wà mọ́ ẹ rí pé ẹ rí ṣe mọ́. ìsàbùlì tàbí khairin kúnlẹ̀ àlẹ́ àṣàrin. ẹ̀yin tí ọgọ́ ọba yín kó mọ́ ẹ rí pé ẹ ti ń kó nǹkan ara yín. fakullu zi ni'matin finnasi mahasudu. ìyá rẹ̀ ó kú ọ̀gá ní ọmọ sọmọ lóòkú orí kó o ti sòkú ìyá rẹ̀ fúnra rẹ̀. ìsàbùlì tàbí khairin kúnlẹ̀ àlẹ́ àṣàrin. bẹ́ẹ̀ jẹ́ ṣé ń jọ wá sí. fakullu zi ni'matin finnasi mahasudu. ọ̀yá yìí. fakullu zi ni'matin finnasi mahasudu. gbogbo mọ́tò ni mo wò ń orí ìtọ́kọ̀ ó má lè dà sí. ó fi dórí pé ó ń lù tí ń lùlù. pélé jẹ́gẹ́dẹ́ àwọn náà wà lò ìjọba wọn fáwọn èèyàn mọ́ká èé ṣe kí ó ṣẹlẹ̀ tá ń fà á ẹ̀yin ni. ìsábùlì tàbí khayri kúnẹ̀ aláhàsárì. bá a bá fẹ́ gégi káfá yìí bá a bá fẹ́ gégi kan pé igi yìí ìfẹ́ wúlò mọ́tò bá fẹ́ gé máa láti pé bá a bá gé tán ó gé pamọ́ bòjì ni. ọkùnrin sí ìmọ̀tí finnasi mahasudu. gbogbo ẹ̀yin tẹ́ ẹsẹ̀ sọ́gà lọ́rùn ọ̀gá ó ní iye èèyàn tọ́gà sẹ̀ ẹ̀yin tẹ́ ẹsẹ̀ sọ́gà lọ́rùn gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń kúrò ọ̀gá lọ́ọ́ lọ́mọ́ká ẹ̀rọ èèyàn tẹ́lẹ̀ mi ìbásùn lẹ́yìn pẹ́lú ọ̀gá lọ́ọ́ lọ́mọ́ká. Ọlọ́run o. ọ̀gá lọ́ọ́ lọ́mọ́ká sẹ́. kọ́ ti kọ́kọ́ rẹ̀. kódà ọ̀gá wo bí mo ti gbé sọ́dọ̀ ọ̀gá ni ọ̀gá ti ń bá kí ẹ̀ tó sì sọ̀rọ̀ rẹ̀ fọ́gà gbogbo ẹ̀ṣẹ̀ tí kálukú yín sẹ̀ rí bí ọjà sí. ẹni Rabbana. Zolamuna. Anfusana. Wa in lam taghfir lana. Wa tarhamna. Lanakunanna. Minal khasirin. Níparí. Àfáà Wàlíkálí tí ó bá ní ẹ̀lọ́ gbé ẹ́ńjìnì kan wá kí kálukú ọmọ Áfíríkà rẹ̀ sí báyìí. Ìwọ tó ń bẹ ní lónìí tó ń pè wọ́n lónìí Bukola lónìí ọ́. Tọ́ba ni ẹ máa fi ọwọ́ yín yẹn máa fi sí ẹ́ńjìnì wípé ẹni bá ti fọwọ́ yìí sí ẹ́ńjìnì o bá bá ti dìbò fẹ́ lómi ìdí tí èso ọ̀gá kí ni wọ́n máa sọ́ọ̀kì ẹ̀ èèyàn tí ó kú yà yín ò ní tó nǹkan subahana rabbika rabbil izzati amma yasifun
bẹ́ẹ̀ bá sì ní lọ ní ká lọ wá mẹ́sìnì wá láti China kẹ́lẹ́tíríkì ó gbé wèrè rẹ̀. A lọ síbi wáàsí kejì nísìnyí.